أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أستغفر الله سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته ومنتهى العلم ومبلغ الرضا اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Gbogbo jure wa títí tí wọ́n wá gbọ́ wa dédé àkókò yìí akíyín kọ́lá fi Ọlọ́run ọba yín ojú tẹ́ fi ń wò wá kọ́mọ́ fọ́ etí tẹ́ fi ń gbọ́ wa kọ́mọ́ dì Ọlọ́run jẹ́ aláṣepẹ́ nídìí Islam mọ́gbà Islam lọ́wọ́ wa wá jẹ́ alátìbọ̀tán rẹ̀ ọlá títóbi Ọlọ́run ọlá àánú Ọlọ́run. Ẹ̀kọ́ wa lénìí àti àgbéyẹ̀wò wa òun ni ọ̀rọ̀ nípa sexual harassment. Sexual harassment etí tó bá gbọ́ àtọ́jú tí ń wo mọ́ òkè eléyìí ó ti yá àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ọmọlúwàbí kan á gbọ́dọ̀ bá nídìí kó máa harass ẹlòmíì sexually. Bẹ́ẹ̀ ni ó yé dúdú ọmọlúwàbí bẹ́ẹ̀ bẹ̀tí látọdún tó ti yé wa bẹ́ẹ̀ náà èyí ṣe tí ààyè rí láwùjọ wa èyí ṣe tí ọ̀tán láwùjọ ó ti wà nú ayé tipẹ́tipẹ́ òkè ṣe modern world ló bẹ̀rẹ̀ ó ti wà tipẹ́tipẹ́ Qur'an gan àdírẹ́sì ẹ̀ níwọ̀nba Qur'an sọ̀rọ̀ bá Anabi sallallahu alaihi wasallam dẹ̀ fún wa ní generic advice lórí ọ̀rọ̀ bó la ṣe mọ̀ treat ìjọmọlúwàbí ara wa. Ó ní inna dima'akum àwọn ẹ̀jẹ̀ yín wa amwalakum àwọn property yín kan ní wa a'radakum ẹlòmí ò ní èmi ò lówó lọ́wọ́ bẹ̀tí ọlọ́mọlúwàbí lọ́rùn aleikum haram ó ti dèwọ̀ ara yín. Owó olówó dèwọ̀ rẹ̀ property dèwọ̀ rẹ̀ bẹ́ẹ̀ wá ní ọmọlúwàbí ọlọ́mọlúwàbí náà dèwọ̀ rẹ̀ ọmọlúwàbí obìnrin ó dèwọ̀ rẹ̀ láti violate ẹ̀ ọmọlúwàbí ọkùnrin ẹgbẹ́ rẹ̀ ó dèwọ̀ rẹ̀ láti violate rẹ̀ ọmọlúwàbí obìnrin ẹgbẹ́ rẹ̀ ó dèwọ̀ fún ọ láti violate ẹ̀. Kí ló fẹ́ touch ọmọlúwàbí ọlọ́mọlúwàbí sí? Nínú àpọ́nlé tọ́lọ́run ṣe fáwọn ọmọ ànábì Ádámà ni pé avalu ti ń jẹ́ ọmọlúwàbí avalu ti ń jẹ́ hóhó wa ọkùnrin ó máa value ìjọmọ ọkùnrin ẹ̀ obìnrin ó máa value ìjọmọ obìnrin ẹ̀ àtúwá value rẹ̀ jura wa lọ obìnrin ò ní fi ti ń jọmọ obìnrin lára rẹ̀ ṣeré. Ẹ lè sọ fọ́mọ ọkùnrin ẹni tó lè dùn ọmọ ọkùnrin jù láyé ni pé kó lóun ṣiṣẹ́ fún 20 years ń tọ́jú owó díẹ̀ kọ́ wá díjọ́ kan gbogbo òun lọ lákàntì rẹ̀ yóò fìlì kó òun lùzì ayé àtọ̀run. Irú rẹ̀ tó lè ṣẹlẹ̀ sóbìnrin tí ó ka lára tó bá òun ni pé kó realize kó ń yọjú òun léwẹ̀ òun ni asset rẹ̀ tó tóbi jù kó wá realize pé ẹnìkan ń bẹ tí gbogbo ohun tóun pọ́n lé wọn tiẹ̀ wá nítumọ̀ mọ́ lójú rẹ̀ yóò dùn yóò bá lọ́kàn jẹ́ kọ́ wa máa rò pé òun káàkiri fọ́ọ̀nù eribu ni o eribu lọ́n káàkiri kìí ṣe fọ́ọ̀nù àbí gbogbo ọ̀nà míì náà tí yẹn fi harass obìnrin. Harassment yẹn gangan dúró lórí pé gbogbo ìwà tí mo bá lè ní lọ́wọ́ àbí tí wọn náà bá lè ní lọ́wọ́ tẹ́nìkẹ́ni bá lè ní lọ́wọ́ fún ọmọlàkejì rẹ̀ tọ́jọ́kùnrin àbí fún ọmọlàkejì rẹ̀ tójóbìnrin tọ́ mọ̀ wù sí níbàámu pẹ̀lú ìjóbìnrin rẹ̀ níbàámu pẹ̀lú ìjọkùnrin rẹ̀ tọ́ mọ̀ wá ṣe é sí láì tẹ́ lọ́rùn láì kọ̀ yọ nínú nítorí pé bóyá o fẹ́ fi ṣàwàdà àbọ̀ o fẹ́ fi ṣẹ̀fẹ̀ àbọ̀ o fẹ́ fi bà á lọ́kàn jẹ́ àbọ̀ o fẹ́ fi dẹ́rùbà o fẹ́ fi dáyàjá àbí nítorí pé o fẹ́ derive pleasure kan o fẹ́ derive gbádùn kan níbẹ̀ o fẹ́ mú gbádùn kan jáde tó tẹ́wọ́ lọ́rùn tí ọ̀tẹ́ni tó ń ṣe é sí lọ́rùn tó wá dúró lórí ìjọkùnrin rẹ̀ tó dúró lórí ìjóbìnrin rẹ̀. Iṣẹ́ lọ́dà yín papọ̀ ni o tó wá ń fọwọ́ jẹ́ lára àbọ̀ pàdé ẹ̀ lọ́nà abẹ́jọ́ pàdé léèwé tó kàn ń fọwọ́ tẹ̀ lára ó sì jóbìnrin tí wọ́n jọkùnrin àbí òun ṣèṣe sí kan sí tí ọmọ ìpé kọ̀ tẹ́ lọ́rùn kò sì dùn ún fẹ́ jọ́ ọ̀yàn sùn tó gbogbo ẹni tí ó bá ṣe àyọ́ṣe wọ́n máa ṣe kò ní í ṣe níbi tí gbogbo èèyàn ó ti dáwọ́ àbàràbò. Gbogbo òfin tí wọ́n ń ṣe láyé lénìí lórí sexual harassment tí gbogbo ìlú kọ̀ọ̀kan ń ṣe ń pé ẹni bá ṣe iye fáìnì báyìí iye ẹ̀wọ̀n báyìí wọ́n ń ṣe tòótọ́ bẹ̀t kí ló dé tí rate crime yẹn ń pọ̀ sí kí ló dé tí sexual abuse tún pọ̀ sí òun ní pé kò lè sí supervision. Obìnrin tó bá fẹ́ fẹjọ́ yẹn sùn bó ní ó ṣe rẹ evidence wọ ẹ̀rí jẹ́mi ìṣòwò ní ó ní láti sunkún lọ bá ìjọba pé wọ́n yàn mí jẹ báyìí nílùú tí ò sí CCTV camera. Àwọn sì béèrè ẹ̀rí nítorí pé obìnrin náà lè fi irú ẹ̀ purọ́ mọ́kùnrin láti kó bá ọkùnrin lè fi irú ẹ̀ purọ́ mọ́bìnrin láti kó bá a nídìí ẹ̀rí sì ni òdùn provide yìí inú lift wọn ti pàdé kò sí CCTV camera ń bẹ
wọ́n pàdé rẹ̀ nínú lift ń sì ń bá a sọ àwọn ń lo àwọn èdè kan tí sexual abuse ń lò sí níbẹ̀ àbótí ẹ̀ bọ́ rẹ̀ sí òhò nínú lift ń fi nǹkan ọmọkùnrin rẹ̀ hàn obìnrin ó ń fi nǹkan ọmọkùnrin rẹ̀ dá láàmú bó lóbìnrin yẹn ṣe fẹ́ rìpọ́ọ̀tù fún àwọn tó ṣẹlẹ̀ ní wọ́n ní ẹlẹ́rìí dá bẹ̀tí ẹni tí ó bá ṣe nǹkan báwọn ọmọ ẹlẹ́rìí dá ni pé so àwọn crime yìí pọ̀ tí ń ṣẹlẹ̀ ó ti wà nú ayé tipẹ́ tí ń tó ń pọ̀ sí báyé ṣe ń dàgbà sí náà ní ń báyé dàgbà sí irú èṣù tí ń gbénú ọkùnrin tí ń bá ń dánrú ẹ̀ wò abóbìnrin tóun náà bá ń dánrú ẹ̀ wò fóbìnrin ẹgbẹ́ àbí fọkùnrin tí ń bá ń dánrú wò irú èṣù tí ń gbénú wọn Ọlọ́run nìkan ló mọ̀ kó o lè bẹ́ṣù rẹ̀ jà láàfin sọ fún ẹ pé anabi sallallahu alayhi wa sallam ní inna dima'akum àwọn ẹ̀jẹ̀ yín wa amwalakum àtàwọn owó yín wa aradakum àtàwọn ọmọlúwàbí yín aleikum haram èèwọ̀ yín ni o ka hurmati yawmikum hadha bẹ́ẹ̀ ni ṣe jọjọ́ ìjọ ìwọ̀ níjọ́ tá anabi ń sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam àràfà lọ́wọ́ ó jẹ́ kan nú àwọn ọ̀rọ̀ tá anabi sallallahu alayhi wa sallam bá àwọn mùsùlùmí sọ gbẹ̀yìn kó tó kú ń bá wọn sọ̀rọ̀ pàtàkì ọmọlúwàbí wọn tó bá dijọ́ alkiyama wá accountable lórí tó ń ṣe ẹni túmọ̀ ẹ̀ ó lè ṣe kó mú jẹ láyé kẹ́nìkan mọ́ ẹ kó harassy obìnrin bóyá ọba àpàdé òun fọwọ́ tẹ̀ lára ní kọ́nà kan bì kan ní ọwọ́ tún owó sí orí pé kò sẹ́nìkan kan bẹ̀ ọbẹ̀ sí ni mo fọwọ́ jẹ́ lára ẹnìkan kan ò ní mọ̀ tòótọ́ kò sí rọrùn fóbìnrin yẹn láti fẹjọ́ rẹ̀ sùn àmọ́ tó bá dijọ́ alkiyama ọba tí ó ṣèṣirò rẹ̀ o ìṣirò rẹ̀ sì lágbára ju ìṣirò àwọn ìjọba ayé lọ ibi tí ọba ṣẹ̀dá kankan mọ́ rántí pọ́lọ́wọ́n ọba tó ṣẹ̀dá ìbẹ̀ǹbẹ̀ ibi tí ọba ṣẹ́nìkan àwọn màláíkà tí wọ́n ní wọ́n máa kọ́ṣẹ́ rẹ̀ ìbẹ̀ǹbẹ̀ tí wọ́n ń kọ́ṣẹ́ rẹ̀ tí wọ́n ń witness dodo tó ń ṣe ahọ́n rẹ̀ ó jẹ́rìí takò tó bá dijọ́ alkiyama ẹsẹ̀ rẹ̀ ó jẹ́rìí takò tó bá dijọ́ alkiyama apá rẹ̀ ó jẹ́rìí takò tó bá dijọ́ alkiyama òun là kọ́kọ́ solution fún sexual harassment kí kálukú ó bẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀rọ̀ àti ní gbangba níbi messages tẹ́bà máa sẹ́ndì ọkùnrin sẹ́ndì sọ́kùnrin ẹgbẹ́ rẹ̀ obìnrin sẹ́ndì sóbìnrin ẹgbẹ́ rẹ̀ àbọ́kùnrin sẹ́ndì sóbìnrin obìnrin sẹ́ndì sọ́kùnrin àwọn èèyàn harass ara wọn sexually ń bẹ̀ mo ṣe sọ mi ló jẹ́ ń sọ lẹ́ẹ̀kan pé báyé ṣe ń dàgbà sí ni sexual harassment náà ń báyé dàgbà sí wọ́n modernize ẹ̀ sí lórí WhatsApp orí nọ́mbà rẹ̀ lẹ́yìn orí social media àbí lọ́nà kan sọ́nà kejì ó bẹ̀rẹ̀ sí ni máa sẹ́ndì àwọn messages tí ó dá sí àbẹ wa lọ kámẹ́ ẹ lọ ya picture rẹ̀ níbi kan títí ń bẹ́ wù àbí títí ń múra láti fi máa hàn gbogbo àwọn kọ̀lígì yín bíṣẹ́ pé owó déédéé ti ń bẹ lábẹ́ lágbájá ẹ rí pé nǹkan ọmọkùnrin rẹ̀ tó nǹkan ẹ wá pàdé rẹ̀ ń public ẹ fi ń demonstrate ẹ ń ṣe báyìí sí tẹ́tí mọ̀ pé yóò mọ̀ bá nínú jẹ́ gbogbo ibi tí kò kú lè gbé yín lọ kóòtù kó ní ẹ ń ṣe báyìí tẹ́ bá rohùn kí ni túmọ̀ báyìí ẹ̀yin lọ́jọ́ yí láàrin ara yín ẹ mọ̀ pé bànújẹ́ ló jẹ́ fún kò sì dùn ún rò síta òun náà máa wá ṣépè fún yín láti inú ọkàn pé kò ní dáa fún yàrá ìyá yín tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ sí sexual harassment ni ibi tí ọba sẹlẹ̀rì Ọlọ́run bẹ́ẹ̀ wá sí wa náà nù ibi tí òfin ayé ọba ti lè rí ọmú pé n tó ṣe ní wá Ọlọ́run ọba tó ju òfin ayé lọ ọba tí kóòtù rẹ̀ ju kóòtù ayé lọ ẹjẹ́ amọ̀ràn tí ń padà ṣe alábàápàdé Ọlọ́run ọba nínú solution sexual harassment ni pé kíkálùkù ọ̀rẹ́ ju rẹ̀ ńlẹ̀ kíkálùkù ṣe kíni kíkálùkù ọ̀rẹ́ ju rẹ̀ ńlẹ̀ ìyẹn kan wò al-Qur'an ti dá wa lẹ́kọ̀ọ́ ló fi jẹ́ pé bàbá ti fa al-Qur'an ṣayé inú òkùnkùn láwà bàbá ti fi tọ́lọ́run ṣe àmọ́ dààmú ni Olúwa pa àwọn ọkùnrin láṣẹ pé kullil mu'minina yaghuddu min absarihim ẹ pa ń gbogbo mùmìnì tó bá gbọ́ lọ́wọ́ bá gbọ́ lódodo ẹ pa wọ́n láṣẹ pé kán mọ́ rẹ júlẹ̀ obìnrin yẹn ń lọ mo fẹ́ wò dáadáa owó wájú owó ẹ̀yìn kíní yóò mọ bí àwọn ọmọ kan sínú làákàyè rẹ yóò mọ bí àwọn ọmọ táwọn ọmọ yẹn bá accumulate tán ò ní rí mú mara mọ́ nature ní wọ́nàwọ́nà lókùtọ́ ọmọ ṣe àwọn ọmọbìnrin àdúgbò àwọn ọmọ tí àdúgbò lọ́mọ lọ dà láàmú káàkiri lọ́mọ lọ yọjú wọn léwẹ̀ ọ wà di aláìgbádùn lọ́dọ̀ gbogbo wọn tó gbogbo wọn máa sọ fúnra wọn kí wìrì ńlá gbájá nǹkan báyìí ní máa ṣe ó di ẹni ẹ̀tẹ́ látàyé kó tó dijú àkìyàmọ̀ kó tó jíya rẹ̀ tó bá diwájú Ọlọ́run ẹnìkan ò ní fojú rẹ̀ wo ẹni tí máa harass yẹn sexually kò sẹ́ni tí máa fojú rẹ̀ wò kì í sọmọlúwàbí ìrẹ ojú ńlẹ̀ yé wúwo kú o mọ́ yé gbọ́gbọ́kúgbọ́ mọ́ yé associate ara rẹ̀ máwọn ẹni ibi mọ́ ìyẹn ló lè dẹ́kun àwọn pọ́blẹ́mù yìí ẹlẹ́ẹ̀kẹta nínú solution wa ni pé total Qur'ani júwe nígbàtí sexual harassment ń ṣẹlẹ̀ Madina lásìkò anabi sallallahu alayhi wa sallam táwọn obìnrin wá lọ complain fún anabi sallallahu alayhi wa sallam pé táwọn bá rìn lọ àwọn ọkùnrin ó kàn mọ́ sọ̀rọ̀ pé ó kàn mọ́ ẹlòmíràn àwọn ọmọge wá ń bí kí ló ń ṣẹlẹ̀ ṣé ká máa bọ̀ ni ṣé ká wá gbà ní gbogbo àwọn èdè bẹ́ẹ̀ sexual harassment ni
àwọn sahaba lóbìnrin wọ́n experience bẹ́ẹ̀ lásìkò anabi sallallahu alayhi wa sallam wọ́n ní complain wọn náà ló ṣe sábàbù nùzúlù ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá ń sọ ní suratul ahzab pé sọ fáwọn mùmínì lóbìnrin ń pé káwọn náà máa múra decently yudinina alayhinna min jalabibihinna ká cover gbogbo hòhò torí ọkùnrin by nature yìí tó bá rí yọ́ dá láàmú ìyẹn ò justify kó máa harass obìnrin o bẹ̀ tó ń ti bẹ́ẹ̀ à ń láti understand the nature ọkùnrin à ń láti understand the real káwà realistic ọkùnrin èyí ṣe lẹ̀kùn tọ́ílẹ̀tì tí ó máa rí hòhò tí ò ní react tó bá rí hòhò kò bá jẹ́ ní ọlọ́run ọba tó bá rí hòhò obìnrin lọ́sẹ̀ kan lọ́sẹ̀ méjì ó lè má gbàgbé mind yẹn máa gbé wá fún yóò tún máa replay fídíò yẹn fún ọ wá lè máa rántí tẹ́kọ̀ máa ṣe a'udhu billah kọ́ máa díjú mọ́rí àmọ́ yóò máa rántí ẹ̀ torí ọmọkùnrin tó pé lọ́mọkùnrin ni nítorí bẹ́ẹ̀ kò al-Qur'an wá ní yudinina alayhinna min jalabibihinna ẹ múra dá ẹ gbogbo hòhò yín dhalika adna an yu'rafna ìyẹn ni ó súnmọ́ kó solve problem harassment yìí wọ́n máa tètè dá yín mọ̀ nǹkan ọmọlábí ni àwọn eléyìí ṣerú fala yu'dhain wọ́n à ní máa fìwọ̀ sí lọ yín mọ́ tí èṣù tí ń gbénú ọkùnrin tí ń tì í lọ mọ́ tí ń mọ́ tìyàn dédé harassment tọ́ba téṣù yẹn bá ti nàró tí ń jọkùnrin lára rẹ̀ bá ti nàró ní tí ọmọ wá káàkiri ládùúgbò ní pé irú obìnrin wo ni òun lè ṣalábàápàdé tí ó tolerate tí ń ṣe wọ̀nyí tọ́ba arábìnrin tó múra decently àyà jíjà yẹn máa ń wà ń bẹ̀ nke ṣe lè tolerate ẹ̀ ṣé ò ní fìgbà ti dá padà fóun báyìí ẹ̀rù bíbà yẹn wà ń bẹ̀ yóò wá bí ọ̀wọ̀ yóò bí àpọ́nlé àmọ́ tọ́ba arábìnrin tó wọ ìwọ̀kuwọ̀ yóò máa ní ìran kan pé fight máa lẹ̀dí fi qalbihi maradu àìsàn bẹ lọ́kàn rẹ̀ yóò máa ní ìran kan pé bóyá tí n bá náà sí bóyá lè gbà ẹ̀yin náà gbogbo náà ṣe múra ó súnmọ́ kọ́ ẹ sí pé yóò gbà so ló fi jẹ́ sí pé ìrínisí nìṣe ni lọ́jọ́ bó ni wọ́n náà ṣe appear ní public sí àkíyèsí mi tí mo fẹ́ pè ní parí ọ̀rọ̀ nínú sexual abuse lọ́wọ́ àdúgbò ẹ̀yin akọ́mọlẹ́kọ̀ọ́ kẹ́ mọ́ sọ fọ́mọ kọ́ mọ́ bẹ́wù kẹ́ bọ́ sí òhò ọmọkùnrin òhò ọmọbìnrin torí pé ẹ fẹ́ bá wí èló náà ló jí ẹni tó ló jí owó ńláńlá kan ọ̀ṣẹ̀ṣẹ̀ ńláńlá kan òhò kọ́ lọ́ṣẹ̀ṣẹ̀ yẹn kódà ṣìnà tí òhò máa ṣe gan pé ó ṣe ṣìnà kí ló fi ṣe ṣìnà òhò ló fi ṣe ṣìnà nǹkan abẹ́rẹ́ ló fi ṣe ṣìnà ṣẹ̀rí ọ̀gbà wa láyè kẹ́ ẹni kọ́ bẹ́wù kẹ́ wá bọ́ sí òhò nítorí pé ẹ fẹ́ ṣe ìbáwí fún ká tó wá pé ọjà lè ó ṣe nǹkan mi ọ̀sàrífín ẹ̀ wá já sí òhò nítorí kíni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ọ̀nà táwọn èèyàn ń gba harass ara wọn sexually gbogbo ẹ̀yin atọ́mọ náà tẹ̀ ń bímọ obìnrin tán wà lọ́mọdún 2 3 tó wá trust àbúrò ọkọ rẹ̀ ọ trust àwọn ọkùnrin kan tán bẹ ń tòsí pé ẹ̀dá kan bọ̀dá kìíní sáré bá ń tábà fọmọ ọmọbìnrin yóò máa tọ́ bọ̀ lójú abẹ́ báyìí yóò máa tọ́ bọ̀ yóò lóhun tábà fún òun expose àwọn ọmọ rẹ̀ sí sexual harassment láti kékeré ni o gbogbo àwọn kinní wọ̀nyí gbogbo òbí gbọ́dọ̀ mọ̀ gbogbo ọkùnrin gbọ́dọ̀ mọ̀ gbogbo obìnrin gbọ́dọ̀ mọ̀ kìí ṣe nítorí nǹkan kan nítorí láti keep ọmọlúwàbí wa látàyé láti ti lè bá ìyọ́nú Ọlọ́run bá pàdé tó bá dijọ́ àlùkìyámà Ọlọ́run ṣá ìyọ́nú sí wa mọ́ bínú sí wa o gbogbo ẹ̀ṣẹ̀ tí kálukú ti ṣẹ̀ nípasẹ̀ gbígbọ́ nípasẹ̀ wíwò nípasẹ̀ sísọ Ọlọ́run ṣá ṣàforíjì fún wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.